kí lórúkọ yín? Mariam Oluwatoyin. Kí lẹ wò tẹ fi ń ṣe wu bàbá yín? Kí lẹ rò débẹ̀? Ṣé mo pé kò yí bí lọ. Ọ̀ kí ọmọ obìnrin láti bá lè séyìn. Láti bá lè jẹ́ fi lè séyìn láyé ló jẹ́ fi máa ṣe. Nítorí pé kò wọ pé ọ̀nà kan ò wọjà. Kò tó wà ń bẹ́ ní ìṣẹ́ mọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó wà ń kàásì. Wọ́n rẹ́dì láti ṣiṣẹ́. Wọ́n rẹ́dì láti máa lo ara wọn àbí kán máa ta ara wọn àbí kán máa fi ra wọn gbowó lọ́wọ́ ọkùnrin. Láti ṣe kán máa rìn kí ọkùnrin bá lè gbé wọn lọ sí ilé ìtura láti bá lè jẹ́ kán bá wọn láti ẹ̀rí lájọṣepọ̀. Lẹ́yìn yẹn, wọ́n á fún wọn ní owó. Bọ̀ fún èmi ń tèmi gẹ́gẹ́ bí èèyàn kan mi ò rẹ́dì láti ta ara mi fún irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo rẹ́dì láti họ́ọ̀dù fún ṣọ́ọ̀bù láti déyè. Yóò ti tó bí ọdún mélòó tẹ́ ẹ ti bẹ̀rẹ̀? Kò sí lè ju bí oṣù kan sí oṣù méjì lọ. Bí ṣe ẹ̀yin gangan lẹ́ni bíbá yẹn àbí wọ́n gbà yín? Wọ́n gbà yín sí. Mo kàn máa ń wá sí ìgbà yìí bí Asúnáwá káwọn ọ̀rẹ́ mi. Mo bá rí wọn tán níṣẹ́ èyí máa fẹ́ jọ ìwọ̀n láti ṣe. Tọkùnrin làwọn ọ̀rẹ́ yín àbúrò? Ọkùnrin wọn. Ọ̀rẹ́ lásán dẹ̀ ni. Bọ̀ kí lẹ̀ yín wá wò pé ó fún yín ní ìwúrí pé ẹ lè ṣe irú iṣẹ́ yìí? Bí mo ṣe ń ṣe iṣẹ́ yìí, ó máa yẹ kọ́ lè ṣe obìnrin ẹgbẹ́ mi láti bá lè jẹ́ káwọn náà tẹ pamọ́ṣẹ́ wọn láti ṣe yìí. Ó máa tún encourage wọn láti má lè jẹ́ kí wọ́n máa lo ara wọn unnecessarily fún ọkùnrin láti gba owó nítorí pé wọ́n fèrè bá sọ pé àtẹ́lẹ̀ owó ẹni ìtàn ní jẹ. Kí ni target ni pé at least ní ilẹ̀ èdè òun àbí ilẹ̀ yí ẹ̀ iye báyìí mo gbọ́dọ̀ kó jọ nídìí iṣẹ́ yìí? Ilẹ̀ yí ẹ̀ iṣẹ́ bá wà nídìí iṣẹ́ yìí at least èèyàn á gẹ́gà bí lẹ́mi pé 100,000 ọwọ́ kò lè lẹ́yìn tó bá ti jọ tó ti ṣe gbogbo ẹ̀. Iṣẹ́ bá wà 100,000. Ẹ ṣe gbọ́n ojú mi sùn pé ẹ dá mi lò. Ọlọ́run á túbọ̀ wà pẹ̀lú. Ẹ ṣe gbọ́n.